ẹ bá mi kí o, ẹ bá mi kí. Ayọ̀mídé ní sọjọ́ bí lónìí o. Àtọ́kí adé ṣe bí wọ́n ní ké sí. Ire lónìí orí rẹ̀ àfírẹ́ ni o. Alátọ́kẹ́ ó máa kú ọdún o. Ọba ọmọ ni o, ọba ọmọ ni, ọba ọmọ ni, ọba ọmọ ni o, ọba ọmọ ni. Èjì rẹ̀ ara sókun kó má ṣe yànkú láyé. Ọba ọmọ ni, ọba ọmọ ni, ọba ọmọ ni o, ọba ọmọ ni. Ẹ̀dùnjọ́bí ọba ọmọ ni o, ọba ọmọ ni. Èjì rẹ̀ ara sókun kó má ṣe yànkú láyé. Ọba ọmọ ni, ọba ọmọ ni. Àgbẹ̀ tí gbóhùn mi ròkun o, má gbèrò òkun má mo ní òfin sí àlùkò tí gbóhùn mi rò sà. Ọmọ gbèrò sà má mo ní òfin ṣe òní ní sọjọ́ bí Àtọ́kí adé. Èjìrí ara ìṣòkun Ayọ̀mídé ṣe bí wọ́n ní dé sí. Ọ̀sọ̀dún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Ikú kan ìyípa kínníkínní ojú omi, àrùn kan yìí sì rà tí ń bẹ lẹ́sẹ̀ odò. Ikú òní pa òní máa nira láyé tó wá àjò olówó ó kéré oko dé lágbára láwùrà bí ọba. Owó orí ọmọ pọ̀ sí ni, ọlá rí ọmọ pọ̀ sí ni, àrísìkí rí ọmọ pọ̀ sí ni. Oníròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Ọlọ́run ọba. Èjìrí ara òṣòkun Ẹ̀dùnjọ́bí ọmọ ẹ̀dùn tí ṣe rí orí igi ọkàn bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Ọ̀bẹ kìsì ìbẹ́kẹ́sẹ́ bọ́lí alákìíza sọ́dọ̀ nígbà sọ wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọ̀gbájúmọ̀ ọmọ tí ń gbà kúnlẹ̀ lọ́wọ́ ìyá ti tún gbà lọ́wọ́ bàbá. Èjìrí ara ìṣòkun ọ̀sọ̀dún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Ayọ̀mídé o, kẹ́ni ṣe bí wọ́n ní ké sí. Lónìí wọ́n gbalẹ̀ àwọn bàbá rẹ̀ lọ Ìbàdàn nílé Olúyọ̀ ilé ọmọ àjòrò sùn. Ìbàdàn oníbánisọ̀rọ̀ àìní ìmúnilọ sójú ogun ìjà gbòòrò níjà gbogbo Ìbàdàn. Ẹ̀yọ́ ọmọ gbọ́sà sàmọ́sà ẹ̀ṣẹ̀ dúdé. Ọmọ gbọ́ yàyà mọ̀mọ̀yà. Òkè gúlútù gbọ́n bàbá yín tí ìbò Sàbàrí igbó sùúrù ní bàbá yín tí ìbò lógun. Àgbò dúdú bàbá yín fi ìbò Sàbàrí ewúrẹ́ dúdú ní bàbá yín fi ìbò lógun. Ológun oníkọ̀dé ó Sàbàrí oníkọjà. Ìjọba dọjọ́ ìjà ìjà ránṣẹ́kù Sàbàrí ìjọba jọjọ́ àríjà ránṣẹ́kù lógun. Màrímà kọgun Ìbàdàn, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ọ̀dẹ́yẹmí, ìlú Ògúnmọ́lá olódò Ògbógẹ̀rì lójú ológun ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀ erébi ìjà. Àgbàlá Ògúnmọ́lá sì dún kòkò sáré. Àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lọ mí lọ nílé bàbá tó bí ọlọ́mọ Ìbàdàn nílé olóyè ilé ọmọ àjòrò sùn. Àtọ́kí adé Ẹ̀dùnjọ́bí sí bí wọ́n ní ké sí. Ọ̀sọ̀dún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Bí ó bá pín ta ní kẹwì látẹ̀ka orí adé àlà nílò orúkọ tèmi jẹ́. Ọba ọmọ ni o, ọba ọmọ ni, ọba ọmọ ni, ọba ọmọ ni o, ọba ọmọ ni. Èjì rẹ̀ ara sókun kó má ṣe yànkú láyé. Ọba ọmọ ni, ọba ọmọ ni, ọba ọmọ ni o, ọba ọmọ ni. Ẹ̀dùnjọ́bí ọba ọmọ ni o, ọba ọmọ ni. Èjì rẹ̀ ara sókun kó má ṣe yànkú láyé. Ọba ọmọ ni, ọba ọmọ ni.